Ah,
Ole njo andugbe iwo fo gbomo so
Oko Olorun o so lowo ohun mo. Baba Jambo. Jambo si de. Abi ni kini ni koko joko ata ajoko. Yawo ni e ti gba yi. Eh, ki la wa lese? Emi mo ni lo lekan ni si ti bo. Bada. Ah! Yawo ama mi. Yawo ama mi. Mo mo ru ku mo ba won data. Arun boja iku mi woro mi wo. Won gbe ru ki yo. Won lo won pa ya iku. Iku gbo. Iku ko be ara o. Iku gbo. Ah! To be gbo in laye. Won do papa. Papa o ru gbo. Won ta be se. Ejo o ru gbo. Baba. Ni gbo. Mo fure ni oju wo lenu ojo meta yi gbogbo awon abule to ku ladugo wa yi won oye sakole ko wa be ni eh sugba abule ayawo a aguro won mo kan ko sakole wa mo wa ro lokan mi pe se se pe won fowo pada oba wa loju ni e yan da fun ori wi ogunro nu opolo ori o ni doba se ri ayawo o ni kankan ti won gbin nu enti asi gbe nu emi fe ki won wu jade ka mo bi a ba nlo won gbi maran ote kan ni koko e wo ati gba ti ta tin gba sakole nle yi
Baba Musako to ta Musako si saku sadoku. Mo menti ma sa sako le saju won. Awon ni ma je ni akoko ngba mi. Ama e bu anu odun to koja kojo bi igba won dire be fun oni ta ran se lo won to gbe sako le wa. Odun yin ni se ebu mi ati se. Ama mi na ti gbero o ti teru ara mi pa. Oni to ba ko waju si oko ta. O ba ko yin si o tun ta. Baba wa ku wo nikan o teru ara re pa mo teru ara mi pa. Mo si ti run se tan mo ti mura le de won. Eh awon eso yi da. Abi esi o. Gbo e wa ya si lataro. Abi esi o biwa bi o. Ade pe lori aba. Ade fun yin. Ade pe lori o. E ni sise. Ase baba. Ase baba. Ti se ti mo fe ran yi yi. Won ni kankan lo le wure. Owo kan yi pe nsa keke. Ke wa lo were be bo pa. Wure. Mo gba. Ilu ayawo le nlo. E dodo ba le be. Eni mo ni e mu fun o. Ko mu kan nu mejeji. E gbe ranle. E gbe do so won o. E ma so won o. E ba ti fun tan ni e ma bo e de to do. Abi esi o. E ma pe o. Ati de ta o. Eni ti o bo wa ara won mu ti o ba fe o. Ati de ta o. O fa ti pa se. O tun o je ah ah. O si to da ko. Aroko ogun. Kabiyesi. Kilo buru me. Ah, igba yin ogun Ọlọrun. Ah, oda. Ogun ori bi iyan be ni ori bi eko. En ti oba ma je ni. Ah. Eru ogun oba mi. E wa sogun o. Abiyesi. To ba je pe awon o e pogun. Kilo ni tu o fi ko sakole wa. Yo da fun. O nla ka yi ni. Lenu ore oloye. Eh. Ni gbogbo yin le. Se o wire ni. Ah. Emi oba yin lowo sogun. Iya lede. Baba o si ma pe mi. Ah, kilo ni. Olojo si ma pe mi. Oro ke. Aja tele ni. Aja. Se le ti wa ya nu ni. E kini ma gba duro ba yin se. Báwo ni pa roko ogun lojun mi? E fo ba. E fo ke. E wo e wo eyin ilu. E bi gba te ba fo won fa wahala te ba nfe. Bo e ba rori gbe. Iwo nso ji kan le. E be yo ba re le ore le. Se mi ni ke yo ma re le ni. Mo na ma nfe nko gun ni e n pa ate ni. Baba jogun ojogun n ta ba ran se si to ba ni ti baba awon ba gan a pa ra wa da. Bi won fe se. Emi o fi mi ogun. E be ba si mi ogun pe le yi. Agbara bi won ni lori igbogunro. Iru ma ran te wo le jondi. Ara pa ba ta pa je won je won je. Ah! Gbogbo ba te mi kan le mi kan le le me wa yi. Komo si te nlorun. Be si ni ironun otan ifi kun ni o. E ba tin ronu ju. Koda Ọlọrun ma je yan ara re o. N te yan o se gangangan yo ti wa gba gbe. E dakun balẹ. Iwo ni daru. Ana wa la lo ba wa se. Balẹ. Ki le tun ru. Ki le tun ro n gbogbo nkan ti nbe nle. Ti ba ti pe ki won wo awon fa. Ki la won fa wi. Fun ju mo ti so fun e. Pe a ti gbagbe isasi ijeje la gbagbe. Ah. Mo so fun e. E so be. Te be so fun mi na. Mhm. Ko ni mo so fun ya. Sari. Bele gba se gba wa la ba se. Bo lo ba nso loro, eyin na le ku lo ni ba se. Ori ti ni se o sa ni sin be ni ilu wa yi. Awo mo di kankan se nbe. Be si ni be se ngo awon alale o. O di di emi kan na si ni won. Ta ba se bi wa se so bi gba se so pe ka se yi. E ri pe ilu wa yo tu ba yo tu se yun ni eja Musa logun. Ajagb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 a o. O toro. Ara enu o. O toro ni awa la nlo bo loro o titi won. A lo belegun se to ba ya wa la se kini damura kekeke an ta nkan ni wa forata nti le ti fi nbi nunu ai ka bi ai ki wo mi e wo mi e je nwi eh o ya so su bi ito so nlo loyo egun ni gbowo ode osogbo e ri ngba olona to ni isin lo po mi o ye ko ti nja dojo ona oro mi pada se abi o se ni isin o ti se ai abi baba isi se na ni iyen ni koko o iyen ni koko o kini kini salaji se ri ara o le baba hello lati bo ni o ati wa eni ye o a mo pe agbala le wa ni lati o baba mi ku baba yeye alase ekeji orisa oba lu gbogunro awon na ni a fun ilaroko yi baba. Hmm.
Kabiyesi. Olori. Ko
kabiyesi o sun ni kilori ojo orun okun mi ko ronu ni kabiyesi e dapo igba osuba ti ku e dapo o se mi e gba lorun si gbe lona kilode gan kabiyesi nbe ti mo pomode ni mi oro to nsele laarin ilu ati ninu afin ni pelu awon iyo lode kabiyesi e dakun bo eti mi ti kun e dakun o seun e gboro ton ba nba yin so olori adenke o kabiyesi so ori to ba ni eti re fun yo ri be awon ta ajo nselu awon ni nse na da na ti an ba selu re ni won o ni ma lo ba gba won ma lo bawo lori ase ta pa laafin alaafe an begun an boro an bosa a ma bo o sa to lenu ti o le jeun o leti ko fi gboran o tun alaju leran gandan ko le rin ko ma foju rin loju ana ese e ba ma ko bata ki le da bata bo le para poto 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 ta ni gbonda wi laarin ilu mo ese mo se wa laarin ilu mo ese yan ogbon ti mo bi mo ese yan tori idi eleyi wen ta ba naja la ma wo ele ke wari wo ja mo gboro won laarin ilu rara bo ba nlo ti an ba nsoro gbon ti renu ko se lafi eyin tegun fi so ogbo awon iya lode nkan kan to nso ajo nse lu yi ba ba pari wo le ra wa loni to ba tondo la tojo pe sa afin ohun ni ogbo sun e ko se wa man ta se si sun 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 o ba se wu mi ni won se soro lu ah ah yesi bayi ni mo ti fe se nkan mi so yi pada ni nkan wa yato si nkan mi eyin le fi mi sori ipo yi ki nsi ma pase bo ba se wu mi nti n ba si ti bu ele ma gbo nti ojo na lo o wa de le tan nisin ele ni nti nkan o ma se o kabiyesi e sun ni mo sun kabiyesi be ti mo pomo kekere ni mi oro yi abi mi o da sun kabiyesi e dakun sun sun mo tu mo tu po mo sun mo ma ri ti o si nkan o tan se mo pe o di ekeji se mi o yoju wa ba yin ni se ni po ro be ti se na ni mo tori e wa ni mi so fun balogun pe to oro yi o ye ka lo ri yoju si otun ora wa ka so ni ede yoruba fun ra wa ah o da ko buru iya lodi iya lodi ti ba pe be ti wa yi o ti ba pe be ti wa yi emi ti fe mona abayo temi be ni mo ngun yin kese e wo be oto ni bi te nwo e sa gbe yanyanyanyanyan eyin gan wa nu nti ti bale e wa nu awon ti ti bale tori nkan meji won ko wa e se je amu funfun ka fo kara wa bale ka fe do sori ororo mu pa te na ti se fe de ara bale na wa se katan katan ah eni kuro fun yin ma mi lo sora yoro kan fun mi eni kuro fun yin won ni to bale gogede lo o ni mama awon ma je o te ba wole nle nisin e di pe kini mo ti koko gba awon eru mi emi ata awon iyawo mi awa nlo ni o mo nlo ntemi nu ah yin le farawe yin se mo bi pe nisin be se se won gbogbo awa to je pe kini gan ta je bi akikanju be se se njo na e mo koku die be ngba te yin so pe eni duro eni se gba eni sawo se ba ti n sakari sakole won se nlo da ni Olorun won ni maalu ku office ile fawo Olorun mo ja fidanu mo le fo mo wa ta ba ete yanju oro yi ka mo ju oro ka yanju e ko to ni pa gbode aro bi agbaba re ba isakola ta n gbe lo ero ko da ni ama sawo o ti ni bi te ni te n lo ni o ti ye o ti mi te n lo ni awa ta ri bi gba ta ri bi kan se kan ta wa ja pa manu je ja pa manu jo na pe e ni jagun e ni jagun e ni jagun so da be ni o ma kin si ni e gbodo sojo inu e si mo tan o ye ke mo tan le baba yin daada mo binu wo bu yin o ki won to pe lagbajo otun won ri pe n to mo tan to mo si to mo tan to ni la ka to ma gbe kale oro ni lo wa de la ni ope o ke wa nti kan da kan ta pe yin o jagun yin o jagun yin o jagun gbogbo ni ja wa o gbogbo ni ya wa o mi fe ka lo ni suru tin ten se yi o ya lo di eroro so eroro so won ri mi ki wo to pe ki n je ṣùgbọ́n wọ́n ṣe àwọn àlàyé yẹn fún mi. Ẹ ọ̀tún
Womi, did you? Mo ti di. Ta lori. Okun ni. Mi o kuku oke. Wa la to fe ma fun mi so emi o fe o. Ki lo mu nbe? Ah, ko si nkan kan nbe. Won ni oro yi oro re. Olorun roko. Olorun rodo. Bo ba to ko do to do de so ni pada ba nle ni. Ibe ni oba. Au. Ayin o se je ka wa fun ara wa ka ja fa won mo ti ati nbo wa leyin ola. Lori oro yi. Bo ti ya lode wi. So ti e wa boju mu ba won na se nso e sakole fun ilu to je pe owo wa yi ni la fi gbe won. Au. Mo do ko roti kini ko. A je won ologbo ko ni ojo ta je o. Ayi ba nko. Ewa wo ngbe n ba pe e shalo ti e lo de ba pe won na n shalo temi na le mi na n shalo tani o kunlu hein mo si fo mo kini kan ma foko mi da ona a je kan bayi la ko wo ja fe yi ko oda mo ti gbo gbogbo eyan ni mi o le fun gboro farawi o kini be ni si le farawi ya lodi lodi kini alagbara ni ya lodi adapi adapi aje ni won pe ni ya lodi tin tay mejeji mo je ni ni wa je ko ba mi ba ko si nkan ti mo fe se bayi o ngba te ti de eh a jo ni suru na ni olohun ni je o le ya wa ni apo tun lu ni nsin yin ko e mo pe mi na madam ta la tun lu e ma so ba ba ti e pe mi laje se mi o to je ni sa pe mo kere bi a mo dagba ji eh eh da e ja lo e se mo lu e lodo ni li aki eh o da o ti tan e lodo ni li aki be ti so na ni mi lo o ku ni mu wa ase o ase a ni ka gbo a ni toju le ma le ase du e pelu ase t'olorun awon oni lo gbeja wa ni ase o ase gun ota ase ri o je ase afowo na ni ori o to ma lo ti ko a ma lo ti ko o ti so fun mo ba di ni ojoro ka pade li odo odo mo ti ko a da fun ese o ese ese mo dupe o e te ku ba le wo mo mo pe ni lo bi o to eh e ma lo o wa ma ba ni o ni ba ye ni de ya lo de gugu e se ku jo meta ku jare o se yin mo gbo mo se nsuro ibo pe ka si nkan to ro pe ni ni so la adua re o gba ase o fo omode joye o fa gba ni ase oloye kan o kere e ma wo ni kabiyesi la fi pe ata toju ni wa kori be o gbogbo wa lamo ṣugbọn kilu yi ma ba bajẹ ni o ṣugbọn kilu yi le tuba ko le tu se ni o eyin na e gboru ase ase nla nla ti npa ti n wi pe ki elegun ma se egun ko loro ma boru ko ni sango ma se sango o ti e lawon alara agbo o ni bon ba ile gbo kan goolu won o ni gbo le alara agbo ma gbe o ni ko ma gbe gbo soda abe kati kati iti emi fi nso nu eje afo oro sunu ko ka foju sunu ko wo igba yi awon baba ti e gbogbo nkan ni en se ti lu fi tun ba ti tun se e ma ja ya gure ki ta lu mo towo bo o eh ya wa e se mo dupe eh eledua o pon ile ase o gba ri mi lo mode te tun fi fi ru oro bayi lo mi e ni te loju o ma raya ase o ase o se ri oro kabisi emi fe ni keja se ni keke ni won ma soku gbe ni ah bo ba ti fe wo gbo ke yan jule te ba na tin do ni tambe la fin tin le furu koko tin le furu koko mo powe kan jo na bo lo se ba ri mo ni ki kabiyesi o ran ti pe gbogun ba je logbon je bo kabiyesi si pa gbogbo re po latogun atogbon o ni won digbe olohun ni koko won de won mole se mo pe n to so be o ni n to je tele ekun ya lode e je a mo woran ni o tun oye yo ngba to ba fa nti oda yo fi ko bayu ni bi baba ti e to bi ase telu ido looto baba ati e lo ba ilu tele tele ko won to je awon baba ati ale won jo tule ilu ni ah won be mi na wa wo nbi yo ye idile baba temi na mo nje yi bo se nje ti baba ati e ki wa se pe ka fe ba nkan je ka ma le soro wo ti e san die tori won ran won ran ti e die ni sugbe le ke tun ba ati erin ni o ma rin o erin buruku ni o ma rin ti ilu eba je o gbogbo awon ti o ye ki won wa lori ijoko a pere o tumọ si je pe ran baba won ni je baba se pa ro nla kai to se die sin be awon la ba mu ogbo mi a le ma wa de goroye ran ko mo ba ku wa je ko mo ba ye je fun wa temi nu o iya wa mo ti e tun wa gbo kini kan ni o lo se gbo won ni gba won da fa kabiyesi won ni esun gangan ni famo be bo se wi n lori
bo se wi nkan lo o le se ase te se run mori oye emi na wa lori ijoko lapere mo wa ka fi di fe sugbon ngba ti en ni ki atun se wa loro egbon a wa ni ka ma fori ile ka ma lo fi lade dodo gbogbo etutu na la si se won ni ka se tutu a lagidi fun ase ngba ti e ba se pe njo se tabe tun be nu eyan tinu re ma run fun bayi ni o ara ju kaka ni o ma se tu ni o ma se lade o se eyin o le pa o se o se o le da lu girigiri baun se ah eh o da iya wa se ri gbogbo e gbogbo e na e ma je abo subu dele e je ma woran sugbon temi o so fun ire o wi ka gbo emi o ni ki gambari kabiyesi o mo so rara bo ba ni ran se abo ngan ba nbe ntosi ko ma gbo ko ma ti ki o kile baba temi ni o ko si to le sele nlu ko le dodun emi o tun o ataga ti gi ogun mo fo so ya omo si o ba ti ni mi la ya lo de ka wa nkan se si ni oro omode lo so hun o ye o kere be ni ka wa nkan se si ni o e se o ya lo de o ki awon omo mi ade goroye ade goroye oba ade goroye emi na ni emi ni wo mo ni ki wa ri o ni okan mi kan sugbon ikilo re o to ba ko lo safari fun to ba si gbo ireti wa ti abọ gba ti mo de goroye nipa ti baba re wa lori ite iwo na mo pe kun ke bi eku be ni eye si te bi eye o mi ni o fo bi o mi de goroye o wa da si ta si oni pele ku ma pe kun ma o tun ni koloro ma ko oni sese ma sese de goroye bo ti sese je se bayi ni won se nkan mi enikeyin are elodi ase de mi pa nti o ba ti mule lodo enikan ni kokeru re ko gwa bigba a e fagidi gbedu o nte mi nfe mo so oju kan lo be ni bo ba ti doju keji o dida a nlu bata gorogodo gorogodo lu ya lu ma gbe bebe ki be nikan be danwo o je yan re nsu mi fe gu ngo fun ngo fe oni bata ba wa njoju elesirin kan yato si pa nse ko mo aba nso ku agba tabi ka ma sile nti ba nfe nu leyin eyi en to ba ko koko ndu fun mi gbogbo to ba wa kada o de goro yi gbogbo to ba ni wa kada o kada o o ri ba da ri ba ah iwo lo eya mo ngbe o tele mo papara meji ni o ama nti won foju yin ri laarin ilu yi ah ah yo sa ri ara yi o di gba na eh o se besi lori oro ta n ba bo eh arubi mi ka be so lo mi mo ran se si o iṣẹ́ tí mo sì rán kọkọjá ọ̀rọ̀ àwọn ayàwó wọn fẹ́ kọ́ lọ lu ayàwó kọ́ lọ rèé jẹ̀lú wọn túútú ẹ sí ibi ọ̀gbọ́dọ̀ gbérí mọ́ àyàn tí bá bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ gbérí mọ́ pé bóyá ń fò ókí ẹ lọ lúbúlúbú kí gbogbo ó kù búùbù kàbíyèsí wọn fẹ́ ẹ jẹun kó dé rú kí mò ń fẹ́ nù iṣẹ́ tí mo gbé pẹ̀lú olúwa mi o ẹ wò mí kábíyèsí ẹ rọ́ fòfò ṣẹ ẹni kò jẹ ẹ wo mi ibi tẹ ẹ rán mi dé ń jẹ ju bẹ lọ kàbíyèsí ẹ fọkàn balẹ ilẹ o ìgbà rẹ sọsọ kúrò gbogbo àná aru ẹlẹmìí ọsọ aru ọkùnrin bọ ẹgbẹ lọwẹ. Ogun ti dé ẹni bá lè jà kó ká lọ. Ogun ti yá ẹni bá lè jà kó ká lọ. Ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé ẹni bá lè jà kó ká lọ. Ogun ti yá ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé ẹni bá lè jà kó ká lọ. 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 Ogun ti dé ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé ẹni bá lè jà kó ká lọ. O tó ẹ wo mi. Ojogun la nlo yi o. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tá nlo yi kì í ṣe kò ṣe bí eré la nlo o. Ẹ wo ẹgbẹ́ kíákíá. Bẹ́ẹ̀ ẹyẹ bá kọjá. Ẹyin bọ̀. Bẹ́ẹ̀ bá rẹ̀ yàn. Ẹyin lọ́rùn. Ẹ wo tó bá kẹ̀gbẹ́ sí. Ẹ jọ̀ ọ́rọ́ fà. Ẹ wo mi ẹ má ṣe eré ní ojogun o. Ẹni kí ẹ tó bá sì sọ pé kí báwo ló tọ̀ ọ́ ṣe jẹ́. Ẹ jẹ́ kó mọ̀. Ogun ti yá. Ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé. Ẹni bá lè jà kó ká lọ. Ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé. Ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé. Ẹni bá lè jà kó ká lọ. Ogun ti dé. Ẹni bá lè jà kó ká lọ. Ẹni bá lè jà kó ká lọ. Ẹni bá lè jà kó ká lọ.
kokano eni badeja Et puis tout le monde me dit que je suis un homme. Tu vois ça, il y a un homme. Emu
I'm going to go to the hospital. Come on, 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 come on
ibi ti ma wo bi afa re o ya iso jigigi womwom jigigi womwom jigigi womwom Kori ko be o tu gbori mo e ma le ni so